láàmì o. àwọn orí jọ̀wọ́ yé o kìyà má jẹ mí mo bẹ̀bẹ̀ ẹlẹ́dàá jọ̀wọ́ wá gbà. ọdún kìíní lọ ìkejì lọ ìkẹta tún lélẹ̀ ṣé tèmi ò wá ti fẹ́ já sásán báyìí olúwa ṣàánú mi má jẹ́ kí tèmi já sásán. báwo mo ṣe fẹ́ sọ̀rọ̀ ayé mi báyìí tèmi má lọ já sásán ní ilé àkànmọ́ àbí tíbi wọ́n ní tómi bá balẹ̀ ó máa ní ipa ni báwo tèmi ṣe fẹ́ jẹ́ báwo ló ṣe fẹ́ jẹ́ Fọlákẹ́ ìrònú tó fi sùn lánàá ló tún ti bẹ̀rẹ̀ lónìí ṣó ti gbàgbé kó lóun ló ń ṣọmọ ni ìrònú yìí ò já nǹkan kan ohun tí mo sọ fún ọ lánàá náà dẹ̀ nìyí Fọlákẹ́. kí lẹ tún fẹ́ kí n ṣe yá wa kí lẹ tún fẹ́ kí n ṣe a tún lọ sọ́dọ̀ dókítà wọn ní gbogbo ilé ọmọ mi tún ti lù kí ló tún kù. ìjọ mọ̀ pé bákan náà ni gbogbo wa àwa ìyàwó tí ọkọ wa fẹ́ obìnrin ni gbogbo wa bí ìgbà wọn wà náà ní padà yàwá náà kún ní ọkọ náà ṣùgbọ́n mo mọ̀ pé Ọlọ́run ló ń sọ lọ ọ̀rọ̀ òdẹ ní tóbi títí èmi ìbá ní pé kó já lọ sọ́dọ̀ pásítọ̀ mi ṣọ́ọ̀ṣì tí mò ń lọ bóyá Ọlọ́run tiẹ̀ lè tún ṣiṣẹ́ ìyanu lọ́dọ̀ pásítọ̀ yìí. ìyá wa kí ló tún kù ìgbà tá a ti ṣàyẹ̀wò tá a ti ṣe gbogbo ẹ̀ kò sí nǹkan tó ń fẹ́ mọ́. Fọlákẹ́ ṣé o ti gbàgbé ni pé pẹ̀lú ìgbàgbọ́ ohun gbogbo ní ṣíṣe mo fẹ́ kó o fi gbàgbọ́ kó o fi lọ sọ́dọ̀ pásítọ̀ yìí. kò sí ṣíṣe kò sáì ṣe bóyá Ọlọ́run àti ẹ̀ tún lè ṣàánú mi. a ní òun lójú ẹ̀ nù lójú ẹ̀ nù. bóyá tó bá ti dọ̀la kó já lọ síbẹ̀. ìyá wa tó bá ti yá kò kí tún pẹ́ mọ́ ẹ̀wọ̀n tó bá ní ká lọ ní ìsinmi ó ṣe tán ìyá wa. báyìí pé nǹkan tó fẹ́ nù ká lọ lójú ẹ̀ ní kó já lọ múra ìdílé lójú ẹ̀ nù já lọ múra a ní òun lójú ẹ̀ lójú ẹ̀ nù.